míì náà ló yẹ ká ṣe fún Sunday Igboho. Yìí tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Sunday Igboho kọ́ ló dá Yorùbá Nation lẹ̀, tẹ́ bá gbọ́ ìtàn yẹn dáadáa. Wọ́n padà wá Sunday Igboho kan nígbà tán rí pa kọ́ni ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ń ṣọ̀tá Sunday Igboho lónìí. Ẹbí wọn léèrè pé for what reason? Nítorí pé alábòsí ni wọ́n, ẹni ibi ni wọ́n, ẹ̀jẹ̀ ọ̀dájú ló wà lára wọn, ìlara wà lára wọn. Gbogbo ẹni tó bá ṣe ọ̀tá Sunday Igboho mò ń sọ, èmi kì í ṣọ̀rẹ́ ẹ̀, kò mọ̀ mí rí, mi kì í ṣe ọ̀tá ẹ̀, ṣùgbọ́n mi ò sọ tí ń jẹ́ òdodo ọ̀rọ̀. Bàbá pásítọ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí n bọ́ sórí ọ̀rọ̀ àbúrò mi Barishoki. Gbogbo wa la mọ̀ pé ọmọ bàbá wa olóògbé Síkírù Àyìndé Barrister tó ń kọ fújì ní Barishoki. Àbúrò mi dáadáa, Ìbàdàn ní Olúyọ̀lé. Mo dé sí ẹ lọ́rùn o, díẹ̀díẹ̀ o, díẹ̀díẹ̀ o. Báyé bá ń fẹ́ ni ìwà rẹ̀lẹ̀ lèèyàn ń hù. Torí pé béèyàn bá kán garù tó bá padà yá, ayé tí ń fẹ́ ni ó padà lẹ́yìn ẹ̀ ni, ayé tó ń fẹ́ ò ní padà lẹ́yìn ẹ̀ o. Mo rí àwọn ìròyìn kan tó jáde níbi tí wọ́n ní Barishoki ti ń sọ àwọn ìtàn tó kọjá, tó ti ń fún àwọn olórin fújì, tó ti ń fún wọn jẹ lórí interview kan tó ṣe. Wọ́n ló sọ̀rọ̀ nípa Taye Currency, Obesere, Pasuma, Atawẹ́wẹ́, King Saheed Òṣùpá. Tó gbogbo ohun tó sọ ń pa wọn pátápátá, àwọn tó sọ yìí tó dá ń pa wọn àti tó sọ yìí tí ò dá ń pa wọn, Barishoki díẹ̀díẹ̀ o. Torí pé èmi nígbàgbọ́ kinní kan, ẹni tó kéré lénìí yóò ga lọ́la. Tó bá ti ga lọ́la ẹ̀, mọ́ rí fín, àbúrò rẹ̀ lè jọba, kò sí ní tó burú nínú kó embrace ẹ̀. Mo fi ṣàpẹẹrẹ ni o, mi ì pé King Saheed Òṣùpá lábúrò ẹ̀ o, mi ì dẹ̀ pé lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ o. Torí ìtẹ́ èèyàn ò rí, ìtí ò hàn sáwà, ó hàn sẹ́yìn, ó dẹ̀ hàn sọ́lọ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú kẹ́dà ó gbà látara kádàrá fún ẹni tí Ọlọ́run bá fi ṣe aṣíwájú. Kò sí ní tó burú nínú kéèyàn la àwọn nǹkan kan kọjá látara rẹ̀, kó ràn lọ́wọ́ tó bá jẹ́ lóòótọ́ láwọn ìtàn àwọn tó sọ, torí story ni. Barishoki, ọmọ pé ṣé bọ̀dá mi ló ń ṣe léè fún mi báyìí, torí àjọ mọ́ra wa ń gbà bàbá wà láyé. Bàrí máa dé náà sì máa alájà àbúrò mi Odinat, òun náà máa jẹ́rìí sí. Inú mi dùn pé kò support ẹ, kì í ṣe pé ó hate ẹ o, kálàáfíà ò lè bá àjọba ni.